at Ikeja under bridge. Business as usual. Share love. Movement wa. One station our police see every nook and cranny of Ikeja. Eko àwọn èèyàn jáde. Wọ́n ti mount police sí gbogbo junction ní Allen. Bá ṣe ń bọ̀ láti Agege ńsìn everywhere. Kò sí movement so much but mọ́tò ń move. Irú èmi sí mọ́tò mo wọ̀ wá láti ilé títí dé ibà. Wọ́n kó àwọn ọlọ́pàá sí gbogbo under bridge láti settle kí wàhálà má fi wà. Lọ́dọ̀ àwọn protester. Ọpẹ́ ní fọ́lọ́run ọba. Kò sí nǹkan kan títí tá fi dé Ìkẹjà. Kò sí wàhálà, kò sí ìdíwọ́, kò sí ìpayín kéke. Everywhere. Allen. Yes. So, àwọn ọlọ́pàá everywhere. Wọ́n kọ́ ọlọ́pàá sí everywhere. Láti lè monitor àwọn tó fẹ́ protest ní Allen under bridge. I mean, Ikeja under bridge. Alex. Bọ́lá yes. Ṣùgbọ́n èrò ti pọ̀ tẹ́ ń wẹ̀. Ẹni pé èrò pọ̀ ń bẹ̀ gan. So, fi bẹ́ẹ̀ sí much problem ní Ìkẹjà. Security tight everywhere. Security tight everywhere. So, station ṣe rí ní Ìkẹjà nìyẹn. Ṣe rí ní Ìkẹjà nìyẹn. Gbogbo shop ló wà lọ́kọ̀. Gbogbo shops ló wà lọ́kọ̀. But activities yìí máa wà níbi báyìí lẹ́nu bó ṣe rí because àwọn èèyàn jáde wọ́n tó ń rìn àwọn bank open àwọn bank kan make sure pé security wọn tight gan even Agege activities wà lágége ó wà ní ìjú Ishaga títí dé Àgbàdo area gbogbo bẹ̀ láti kọjá láàárọ̀ yìí tàdé rí pé àwọn èèyàn jáde wọ́n tó jáde. So, Eko is free. Lagos is free for business.